Orúkọ mi ni Jesse Abiodun Otegbayo. Mo jẹ́ professor ní Ilé-ìwé Gíga University of Ibadan. Èmi dẹ̀ ni olùdarí àgbà ti Ilé-ìwòsàn ńlá University College Hospital nílùú Ibadan. Ní oṣù kẹta ọdún yìí, mo test positive fún COVID-19 infection, èyí tá à ń pè ní corona. Lẹ́yìn ìgbà tí ìkan nínú àwọn èèyàn tí mo ní àjọṣepọ̀ ní inú meeting tó ní àìsàn yìí lára. Lẹ́yìn tí eléyìí ṣẹlẹ̀, àwọn dókítà mi sọ pé kí n lọ sí nǹkan tá à ń pè ní self-isolation tí mo dá wà nínú iyàrá fún bí 21 days. Ìgbà tí mo wà nínú ìdáwà yìí, wọ́n fún mi ní àwọn nǹkan tí mo gbọ́dọ̀ máa ṣe àti mo gbọ́dọ̀ máa lò. Nínú èyí ni pé mi ò gbọ́dọ̀ fojú kan ẹnìkankan, kí n dẹ̀ máa jẹun dáadáa, kí n máa ṣe exercise, kí n dẹ̀ mu omi tó dáa. Lẹ́ wọ́n fún mi ní àwọn oògùn tí ó jẹ́ bí àjẹsára tó lè mú ìlera wá, bíi vitamin C àti zinc àti àwọn oògùn tí wọ́n rò pé ó ṣe pàtàkì fún mi láti lò. Mo fẹ́ fi dá yín lójú pé àìsàn corona yìí or COVID-19 òtítọ́ ni, kì í ṣe irọ́ rárá gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń sọ. Ó ti pa àwọn èèyàn méjì nílé ìwòsàn yìí tí ó jẹ́ pé a rí àrídájú pé wọ́n ní àìsàn corona. Ó ti pa àwọn méjì míì tí a fura sí pé corona náà ni. Àti pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àìní àwọn èèyàn tí ó wà ní inú ilé ìwòsàn wa tó jẹ́ pé wọ́n ní àìsàn yìí lára. Nítorí náà, a ní láti ṣe gbogbo àwọn ètò tí ò ní jẹ́ kí àìsàn yìí kó jẹ́ tiwa. Ọlọ́run a máa dáàbò ẹ̀bùn wa. Àwọn tí a ní láti ṣe ni pé a ní láti máa fọwọ́ wa pẹ̀lú omi àti ọṣẹ. A gbọ́dọ̀ máa lo ohun tí a ń dàbò imú tá à ń pè ní face mask. A ní láti máa lo nǹkan tí a fi máa ń pa ọwọ́ tó ń pa kòkòrò tá à ń pè ní hand sanitizer. Ní àwọn ibòmíràn, a gbọ́dọ̀ ṣe nǹkan tá à ń pè ní temperature tó fi hàn gẹ́gẹ́ bí ara bá ṣe gbóná sí. Ẹni tí ara ẹ̀ bá dẹ̀ gbóná, a mọ ìtọ́jú tó máa gbà. Ká dẹ̀ máa fetí sílẹ̀ sí àwọn àlàyé tí àwọn ìjọba wa bá ń ṣe lórí bí àjàkálẹ̀ àrùn yìí á fi tán tí òfin ni máa tàn kálẹ̀. Ó ṣe pàtàkì, Ọlọ́run á dáàbòbò wa, ṣùgbọ́n àwa náà ní ojúṣe tiwa tá a gbọ́dọ̀ ṣe. Ara ẹ̀ ni gbogbo àwọn ètò tí a ti sọ ṣáájú yìí, ká máa mú lò, ká dẹ̀ máa múṣẹ. Ẹ ṣé púpọ̀.